Àbẹ̀kẹ́ gbogbo ẹni ọba ti fẹ́ tẹ̀mí tẹ̀dọ̀ tìfun ti gbogbo ara pátá ìnífìmọ̀ bonítọ̀ ṣe. Àbẹ̀ní àwa mọ̀ pé Àbẹ̀kẹ́ pé lóòótọ́ ló dáa láti fìfẹ́ hàn, àmọ́ bẹ́ẹ̀yẹn bá fìfẹ́ hàn èèyàn máa fi àlàfo díẹ̀ lẹ̀ tí òfin ní jẹ́ wípé yóò tiẹ̀ rọrùn fẹ́ni ó bá fẹ́ mú ọ láti mú ọ. Lóòótọ́ Ọlọ́run ní ṣọ́yàn o, àmọ́ ní ìgbà míì àìníkíyèsára máa jẹ́ kó rọrùn fọ́tà láti tètè mú ni. Àbẹ̀kẹ́ á ní gbòòrùn òrobi tẹ́nì kankan kò sẹ́ni tí ó robi sóhun tí ó mọ òun ìṣàǹbá gbèsè ayé ẹ̀ lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí Àbẹ̀kẹ́ lọ́wọ́ ẹ̀ jí sówó nínú wọn. Àdùnní ń gbìyànjú ni kò lọ dáadáa. Àbẹ̀ní náà òun náà ń gbìyànjú àṣírí ẹ̀ ń bò, àmọ́ pé èèyàn bí ṣiṣẹ́ ṣe ó tó ṣẹ́kù. Ọlọ́run kí Àbẹ̀kẹ́. Ó ṣàṣe lọ́jọ́ kan Àbẹ̀kẹ́ àtàdùnní jẹun tán ni nínú lílọ́ bá gbé Àbẹ̀kẹ́. Inú lílọ́ ọ̀hún ṣá pọ̀, mo fẹ́ ṣe kíní ọ̀ní ẹni èjì ẹ̀wá kó lè yá. Inú lílọ́ ọ̀hún pọ̀, wọ́n ṣà ń gbé Àbẹ̀kẹ́ kiri. Nígbà wọn ó ṣapọ́ ṣàpadà bí gbé dé ọ̀dọ̀ bàbá kan tí ó fún ní àpòrò. Wọ́n wá wò ó, wọ́n ní Àbẹ̀kẹ́ jẹ́wọ́ ni. Àbẹ̀kẹ́ wá ní jẹ́wọ́ bí ibo, níbo lòun ti kó wọ́, níbo lòun ti jẹ́wọ́. Òun ò bẹ́ẹ̀ ní kankan jà sí nkankan, òun ò bá yàn ṣe. Wọ́n bá ní kó kíyèsí pé kí wọ́n ó ṣàgbépamọ́ fún ìyóhun àti ìyá rẹ̀ nìkan ni wọ́n mọ̀ tó bí wọ́n ṣe jẹun tán. Àdùnní ti dìde ń tiẹ̀ ló ti bá tiẹ̀ lọ. Bàbá òun wá sọ fún ìyá Àbẹ̀kẹ́ wípé kó kéde wípé olódì Àbẹ̀kẹ́ ti já wàhálẹ̀. Kó wo ìhùwàsí àwọn tí wọ́n súnmọ́ àwọn èèyàn. Ibẹ̀ ni ó ti fura sí ẹni tó fún ní ìwọ jẹ. Wọ́n ṣàkéde pé Àbẹ̀kẹ́ já wàhálẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bara jẹ́. Àdùnní bẹ̀rẹ̀ sí ní ké igbe ìpọ̀. Níbi wọ́n ti wá ń ké lọ́wọ́ ni bàbá ti wá ní ẹkún tó ní kálukú sùn dá o. Ẹ jẹ́ kí ẹni ó bá ń sunkún báyìí ariwo lásán ní pa, wọ́n lẹ́ ń gbẹ́lẹ̀ ló pòkú mọ́. Ẹni ó sunkún ariwo lásán ní pa. Ẹ jáwọn ó lọ gbẹ́lẹ̀ káwọn pa Àbẹ̀kẹ́ mọ́ sí. Wá ní àwọn ọkùnrin ní ògbẹ́lẹ̀, àmọ́ kí wọ́n tiẹ̀ lọ tó gbẹ́lẹ̀ ó yẹ káwọn ò rí òkú táwọn tiẹ̀ sùn ṣàǹpẹ̀wò pé Àbẹ̀kẹ́ tó kú ọ̀ǹdà, Àbẹ̀kẹ́ ọ̀ǹdà, wọ́n ní kí lọ fẹ́ fòkú ṣe. Àbẹ̀ní náà ń yíra mọ́lẹ̀. Níbi wọ́n ṣáà ti ń sunkún lọ́wọ́ bí Àbẹ̀kẹ́ ṣe gbẹ̀kú lé yọnu tí Àdùnní mú eré burúkú pé òkú o wọ́n lé òkú kọ̀ kò kú ń bo kò sí ni yóò kú. Wọ́n á ní kí ló dé tó fi fọkàn sí pé yóò kú. Wá bẹ́ẹ̀ sì ní sunkún pé kán ṣòun jẹ́jẹ́. Òun lòun fi ìwọ sínú oúnjẹ táwọn jọ jẹ. Òun ti jẹ ẹ̀rọ kóhùn tó máa jẹun. Wọ́n sì sọ fún òun pé tóun bá ti jẹ ẹ̀rọ òun ó pa owó ìwọ òun. Bóun sì ṣe dìde kété tóun jẹ tán lòun ti bọ́ sí ilé tóun tún lọ pé bóun bá ti jẹ ẹ̀rọ tẹ́lẹ̀ kóun tún jẹ ẹ̀rọ lé. Òun sáré padà lọlé láti lọ jẹ ẹ̀rọ àjẹlé, òun ló jẹ́ kóun tètè kúrò ní sọ̀rọ̀. Kí ló wá dé, kí ló fẹ́ pọ̀ bẹ́ẹ̀ rẹ̀ sí? Ó ní gbogbo nǹkan tó dáa owó Àbẹ̀kẹ́ ní máa bọ́ sí. Ó ní bí wọ́n bá ti ṣòwò tí máa jèrè, gbogbo àwọn èèyàn jàǹkàn nílùú ìsọ̀ rẹ̀ ní gbogbo wọn máa wá. Àwọn táwọn gbìyànjú kò sẹ́ni tó ṣe tán láti ràn wọ́n lọ́wọ́. Àbẹ̀kẹ́ tó ti lówó làwọn èèyàn ó tún máa kówó wá bá pé kó wá yáwó. Ṣé wọ́n wá forí ìtàwọn ọgbọ́n mú ni? Àbẹ̀ní wá ní òun sì sọ fún Àbẹ̀kẹ́ o wípé bí mọ́tò bíi pẹ́nu rẹ̀ dáa kó o fọkàn sí pé bẹ́ẹ̀ nínú gbogbo èèyàn ṣe dáa. Bó ó dáa láti nífẹ̀ẹ́ èèyàn bó bá ń bá wọn lo ìfẹ́, máa fi àlàfo lẹ̀ díẹ̀díẹ̀. Pé òun sọ torí ìyá bàbá àwọn a máa pòwe pé Afinuwenu ní jẹ́wọ́. Bẹ́ẹ̀yàn ò bá ti finú wẹ́nú tó fi yàn sípò èèyàn yóò rọrùn fún ọ láti dènà ìjàmbá. Àmọ́ bó bá ti ń ṣe jàùjà pé gbogbo ẹni mo fẹ́ ló fẹ́ mi, nínú àwọn tí wọ́n fẹ́ tí wọ́n ò mọ́nú wọn náà wọ́n ó ti ṣe ọ́ ní jàmbá. Ó wá sọ fún bàbá pé
Àbẹ̀kẹ́ bó ṣe wà yìí òun gan ti fún un ní ẹ̀rọ pé ẹ̀rọ tó òun fún un ó lóun ò tiẹ̀ wá mọ̀ pé Àdùnní ni ó ṣiṣẹ́ ibi. Ó ní ṣùgbọ́n ara ọkàn máa ń ká òun lára bí Àbẹ̀kẹ́ ṣe máa ń ṣe fún gbogbo èèyàn. Ó lóun sì fẹ́ràn rẹ̀, òun ò fẹ́ kí ibi ó bá lòun ṣe wá bẹ bàbá ìyá òun pé kán fún òun ní ẹ̀rọ. Ó ní ẹ̀rọ òun ò fi sínú omi tó ń fún un lánàá ni. Ó ní bóun ṣe fún un lómi ọ̀hún tó mú láì béèrè nǹkan kan láì wádìí nǹkan kan. Ó ní lọ́kọ̀ òun tún lọ sára ẹ̀ pé ẹni tó gba omi tóun gbé wá láti ilé àwọn láì tiẹ̀ béèrè lọ́wọ́ òun pé kí lòun ṣe fún, tó bá ṣe pé májèlé náà lòun gbé wá láti ilé bí ó ṣe gbà náà nu. Bàbá aláwọ̀ wá ní abájọ báwọn náà wò wípé ìwọ tó jẹun ìwọ tí mọ̀ ẹ́ tètè yára apani ni. Òun ló jẹ́ kẹ́ni tó fún ní wọ́n ó tètè gbàgbọ́ pé ó ti kú ńgbà wọ́n tún fọ̀ fún pé ó ti kú. Pé àṣé ẹ̀rọ tí ó ti jẹ láti àná ó ní ò jẹ́ kí oró ìwọ ọ̀hún ó débi ẹ̀mí ẹ̀, àmọ́ ó ti ṣe àkóbá díẹ̀ fún lára. Ó kàn dìde ni kò lè dá dúró dáadáa, ó sì nílò ìtọ́jú sí i. Wọ́n wá kí Àbẹ̀ní pábẹ̀ní ṣeun torí bábẹ̀ní ò bá ti fún lẹ́rọ̀ ọ̀lẹ̀ wọn bá ti rí gbé dọ́dọ̀ babaláwo débi wọn ò rí ẹ̀mí ẹ̀ dù. Ṣó ti wá rí i pé bọ́ọ̀rẹ́ ṣe é lani náà ní í pani. Àmọ́ béèyàn bá ti finú wénú ó rọrùn ó sì yára fónítọ̀hún láti jẹ́wọ́. Nítorí eléyìí bàbá ṣe ń ṣọ̀rẹ́ tá à ń báwùyàn ṣe ẹ̀jẹ̀ á máa fi àlàfo díẹ̀díẹ̀ lẹ̀ torí wípé àfinúwénú ní í jẹ́wọ́. Ibi tí ti máa ṣẹnu ní déédéé síbí lónìí rèé. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ìpàdé wa bí oyin bí adùn tó bá di lọ́jọ́ mẹ́jọ.